Danieli orí 4. Nebuchadnezzar ọba sí gbogbo ènìyàn orílẹ̀ àti èdè tí ó ń gbé gbogbo àgbáyé, kí àlàáfíà kí ó máa pọ̀ sí fún yín. Ó tọ́ lójú mi láti fi àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run ọ̀gá ògo ti ṣe sí mi hàn. Àmì rẹ̀ ti tóbi tó, agbára iṣẹ́ ìyanu rẹ̀ ti pọ̀ tó. Ìjọba ìnípẹ̀kun ni ìjọba rẹ̀, àti agbára ìjọba rẹ̀ àti ìrandíran ni. Èmi Nebuchadnezzar wà lé àlàáfíà ní ilé mi, mo sì ń gbilẹ̀ lé ààfin mi. Mo sì lá àlá kan tí ó dẹ́rù bà mí, àti ìrò ọkàn mi lórí àkéte mi, àti ìran orí mi dààmú mi. Nítorí náà ni mo ṣe pàṣẹ láti mú gbogbo àwọn ọlọ́gbọ́n Bábélì wá níwájú mi, kí wọn kí ó lè fi ìtumọ̀ àlá náà hàn fún mi. Nígbà náà ni àwọn amòye ọlọ́gbọ́n, àwọn Kaldea àti àwọn aláfọ̀ṣẹ wá síwájú mi. Èmi sì rọ̀ àlá náà fún wọn, ṣùgbọ́n wọn kò lè fi ìtumọ̀ rẹ̀ hàn fún mi. Ṣùgbọ́n níkẹyìn ni Danieli wá síwájú mi, orúkọ ẹni tí jẹ́ Belteshazzari, gẹ́gẹ́ bí orúkọ òrìṣà mi, àti nínú ẹni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà. Mo sì rọ̀ àlá náà fún pé, Belteshazzari, olórí àwọn amòye, nítorí tí mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ nínú rẹ, kò sì sí àṣírí kan tí ó ṣòro fún ọ. Sọ ìran àlá tí mo lá fún mi àti ìtumọ̀ rẹ̀. Báyìí ni ìran orí mi lórí àkéte mi. Mo rí, sì kíyèsí, igi kan dúró lé àárín ayé, gíga rẹ̀ sì pọ̀ gidigidi. Igi náà sì dàgbà, ó sì lágbára, gíga rẹ̀ sì kan ọ̀run. A sì rí i títí dé gbogbo òpin ayé. Ewé rẹ̀ lẹ́wà, èso rẹ̀ sì pọ̀. Lára rẹ̀ lé oúnjẹ wà fún gbogbo ayé. Abẹ́ rẹ̀ jẹ́ ibòji fún àwọn ẹranko ìgbẹ́, àti lórí ẹ̀ka rẹ̀ lé àwọn ẹyẹ ojú ọ̀run gbé, àti láti ọ̀dọ̀ rẹ̀ lé a sì ti ń bọ́ àwọn gbogbo ẹran ara. Mo sì rí nínú ìran orí mi lórí àkéte mi, sì kíyèsí, olùṣọ́, àní ẹni mímọ́ kan sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Ó kígbe lé ohùn rara, ó sì wí báyìí pé, ké igi náà lulẹ̀, kí o sì ké àwọn ẹ̀ka rẹ̀ kúrò, gbọ̀n ewé rẹ̀ dànù, kí o sì fọ́n èso rẹ̀ ká. Jẹ́ kí àwọn ẹranko ìgbẹ́ kúrò lábẹ́ rẹ̀, kí àwọn ẹyẹ sì kúrò lórí ẹ̀ka rẹ̀. Ṣùgbọ́n fi kùkùté gbòǹgbò rẹ̀ sílẹ̀ nínú ilẹ̀, àní pẹ̀lú ìdè nínú irin, àti idẹ nínú koríko tútù ìgbẹ́. Sì jẹ́ kí ìrì ọ̀run sẹ̀ sí lára, kí ó sì ní ìpín rẹ̀ nínú koríko ilẹ̀ ayé pẹ̀lú àwọn ẹranko. Kí a sì pa àyà rẹ̀ dà kúrò ní ti ènìyàn, kí a sì fi àyà ẹranko fún un, kí ìgbà méje kí ó sì kọjá lórí rẹ̀. Nípa ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn olùṣọ́ lé ọ̀ràn yìí, àti àṣẹ nípa ọ̀rọ̀ àwọn ẹni mímọ́ ni, nítorí kí àwọn alààyè kí ó lè mọ̀ pé ọ̀gá ògo lè ń ṣe olórí ní ìjọba ènìyàn. Òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú, òun a sì gbé onírẹ̀lẹ̀ jùlọ lékè lórí rẹ̀. Àlá yìí li èmi Nebuchadnezzar lá. Ǹjẹ́ nísinsìnyí, ìwọ Belteshazzari, sọ ìtumọ̀ rẹ̀ fún mi, bí gbogbo àwọn ọlọ́gbọ́n ìjọba mi kò ti lè fi ìtumọ̀ rẹ̀ hàn fún mi. Ṣùgbọ́n ìwọ lè ṣe é, nítorí ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ lára rẹ. Nígbà náà ni Danieli, ẹni tí a ń pè ní Belteshazzari, wà ní ìwárìrì níwọ̀n wákàtí kan. Ìró inú rẹ̀ sì dààmú rẹ̀. Ọba sì dáhùn wípé, Belteshazzari, má ṣe jẹ́ kí àlá náà tàbí ìtumọ̀ rẹ̀ kí ó dààmú rẹ. Belteshazzari sì dáhùn wípé, Olúwa mi, ti àwọn ẹni tí ó kórìíra rẹ lé àlá yìí, kí ìtumọ̀ rẹ̀ kí ó sì jẹ́ ti àwọn ọ̀tá rẹ. Igi tí ìwọ rí, tí ó sì dàgbà, tí ó sì lágbára, èyí tí gíga rẹ̀ kan ọ̀run, tí a sì rí dé gbogbo ayé, èyí tí ewé rẹ̀ lẹ́wà, tí èso rẹ̀ sì pọ̀, nínú èyí tí oúnjẹ wà fún gbogbo ẹ̀dá, lábẹ́ èyí tí àwọn ẹranko ìgbẹ́ ń gbé, lórí ẹ̀ka èyí tí àwọn ẹyẹ ojú ọ̀run ní ibùgbé wọn. Ọba, ìwọ ni ẹni tí ó dàgbà, tí ó sì di alágbára, nítorí títóbi rẹ̀ ga, ó sì kan ọ̀run, agbára ìjọba rẹ̀ sì dé òpin ayé. Àti gẹ́gẹ́ bí ọba sì ti rí olùṣọ́ kan, àní ẹni mímọ́ tí ó sọ̀kalẹ̀ láti ọ̀run wá, tí ó sì wí pé, ké igi náà lulẹ̀, kí o sì pa á run, ṣùgbọ́n fi kùkùté gbòǹgbò rẹ̀ sílẹ̀ láàyè, àní ti òun ti ìdè, irin àti idẹ nínú koríko tútù ìgbẹ́, kí a sì jẹ́ kí ìrì ọ̀run sẹ̀ sí lára, kí ìpín rẹ̀ sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, títí ìgbà méje yóò fi kọjá lórí rẹ̀. Ọba, ìtumọ̀ rẹ̀ lé èyí, àti èyí yìí lé àṣẹ ọ̀gá ògo tí ó wá sórí ọba olúwa mi. Wọn ó lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́.
wọn ó sì mú kí ìwọ kí ó jẹ koríko bíi màálù, wọn ó sì mú kí ìrì ọ̀run ṣẹ̀ sí ọ lára. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ, títí ìwọ ó fi mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí ní ìjọba ènìyàn. Òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Àti gẹ́gẹ́ bí wọ́n sì ti pàṣẹ pé kí wọn kí ó fi kùkùté gbòǹgbò igi náà sílẹ̀, ìjọba rẹ yóò jẹ́ tìrẹ lẹ́yìn ìgbà tí ó bá ti mọ̀ pé ọ̀run ni í ṣe olórí. Nítorí náà ọba, jẹ́ kí ìmọ̀ràn mi kí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ, kí o sì fi òdodo já ẹ̀ṣẹ̀ rẹ kúrò àti àìṣedéédé rẹ nípa fífi àánú hàn fún àwọn tálákà, bí yóò lè mú àlàáfíà rẹ pé. Gbogbo èyí dé bá Nebukadnesari ọba lẹ́yìn oṣù 12. Ó ń rìn kiri lórí ààfin ìjọba Bábélì. Ọba sì dáhùn, ó wí pé, kò ṣe pé èyí ni Bábélì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọlá ńlá mi. Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé, Nebukadnesari ọba, ìwọ li a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọn ó sì mú ọ jẹ koríko bíi màálù. Ìgbà méje yóò sì kọjá lórí rẹ, títí ìwọ ó fi mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Ní wákàtí kan náà ni nǹkan náà sì ṣẹ sí Nebukadnesari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bíi màálù, a sì mú kí ìrì ọ̀run ṣẹ̀ sí i lára, títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ idì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà, èmi Nebukadnesari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba ìnípẹ̀kun àti ìjọba rẹ̀ láti ìrandíran. Gbogbo àwọn aráyé lè a sì kà sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run. Àti láàrin àwọn aráyé kò sì sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró, tàbí ẹni tí wí fún un pé, kí ni ìwọ ń ṣe nì? Lákòókò kan náà òye mi padà tọ̀ mí wá, àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídán mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi. Èmi sì ní ọlá ńlá agbára ju ti ìṣáájú lọ. Nísinsìnyí èmi Nebukadnesari yìn, mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ í ṣe òtítọ́, àti gbogbo ọ̀nà rẹ̀ í ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga òun lè rẹ̀ wọ́n sílẹ̀.